shout irrelevantly. Kings don't do some nasty things. Kings behave themselves. So these are things we should emulate as a member of Celestial Church of Christ. Today is another great day for us in this journey which the Lord has called us to walk in. And I want to remind us once again that we are just a son or daughter before God. Hence, you need to put yourself in the place God has placed you. Má ríra ẹ̀jú bí ó ti kà ẹ́ sí lọ. Ohun tó fa ọ̀pọ̀lọpọ̀ ìparun lónìí jọmọ́ nìyẹn. Ọ̀pọ̀ ríra wọn ju tọ́lọ̀ ń kà wọ́n sí lọ. Ó dàbọ̀ lọ ṣe pè mí olùṣọ́ àgùntàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ayé pàpọ̀ ọ̀ṣọ́fà. No, I've never seen myself in that manner. Torí òkú kan báyìí mi ò jíjí dìde rí. Afọ́jú mi ò tí ì là lójú. So why would I put myself in such a place? But I rather put myself in the place He has placed me. That call on me, then I will listen to your prayers on the souls which I have committed into your hands. Don't forget, every Sunday or every worship day that the priest stand to talk to the church, tí olùṣàgùntàn láti bá ìjọ ènìyàn sọ̀rọ̀, kò wá láti jẹ́ kó ríra gẹ́gẹ́ bí ẹni kọ̀ sílẹ̀, no. Kò wá láti fi ẹ́ pa bí àṣà ayé, no. Kò wá láti bú ẹ, no. Ṣùgbọ́n wá láti mú ẹ wá sí ìrántí wípé ẹni ọ̀wọ̀ ni ẹ́, ẹni tọ́lọ́run fẹ́ ni ẹ́, ẹni tí Ọlọ́run fẹ́ kó yè títí láyé ẹ́. Ìyẹn ló gbọ́dọ̀ rántí ní gbogbo ìgbà. God has not called us to condemn whoever He has brought before us. No. When you see a priest that condemns a soul, such man may not be the priest of God. Hallelujah. Hallelujah. When you see a prophet that condemns, such prophet is not a prophet of God. Even 1 Corinthians 14 establish the truth for us. Let's check verse 3. Corinthians 14 verse 3. He that prophesieth speaketh unto men for what? Edification, exhortation and comfort. Yorùbá ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ nígbà àwọn ènìyàn microphone àti kàwé fún wa. Ẹni tí ń sọ tẹ́lẹ̀ nígbà àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró. Ẹ̀ka mẹ́ta péré ni wòlíì tó sọ tẹ́lẹ̀ wípé báyìí ni Olúwa wí, olùṣọ́ tó sọ wípé Olúwa bá òun sọ̀rọ̀. Ohun mẹ́ta ló ń torí ẹ̀ sọ̀rọ̀ fún. Ó bá òun lọ fún kí ni? Ìmúdúró àti ìgbìyànjú àti ìtùnú. Hallelujah. Hallelujah. Some of you have gone through the week. Ayé ti bú ẹ ipò orí oníṣẹ́ sí ṣẹlẹ̀. Ṣùgbọ́n náà wọ̀n lára ẹ, ṣùgbọ́n òun lò lọ́mọ yẹn, ṣùgbọ́n òun lò lọ́kọ yẹn, ṣùgbọ́n òun lò láya yẹn, ṣùgbọ́n òun iṣẹ́ kọ́ dáradára, àwọn alátún yá ilé owó tóbi sówó ná, owó nẹ́pà nílé yìí, ó jẹ́ fi ṣẹlẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n èmi wá lónìí láti máa létí wípé ìgbìyànjú ẹ ní ìgbọràn Ọlọ́run kò tí tó, òun ló fà á tí a fi bú ẹ. Mo wá lónìí láti máa létí wípé ìrònú kọ́ ló gbọ́dọ̀ máa ṣe bí kò ṣe kó mọ́kàndínrí bí ọ̀rọ̀ tó lọ́wọ́ sọ fún Joshua chapter 1 verse 7 and 8. Kí ló sọ? Verse 7 and 8. Only be thou strong and very courageous. I can't hear you. Only be thou strong. Only be thou strong. And very courageous. Be courageous. That thou mayest observe to do according to all the law. Yorùbá verse 7. Joshua 1 verse 7. Sáà ṣe gírí. Yóò sì mú àyàlé. Mú àyàlé. Gidigidi. Gidigidi. Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa láṣẹ fún ọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣe gírí. Mú àyàlé.
lóòótọ́ gbogbo akọ́la ní ọkàn wa lé on the same percentage. Ẹlòmíràn bá fi lè gbọ́ tán yìnbọn ní street mẹ́ta sí street ẹ̀ láti máa pe olùṣọ́, ó lè máa pe wòlíì, ó lè máa bẹ̀rù, á máa kásá 71. Ó ti gba ìpolówó wá sọ pé má bẹ̀rù Jésù lájagun ṣẹ́gun dé ọ̀run fáwọn tani fáwọn ọmọ ìjọ mímọ́ látọ̀run wá má bẹ̀rù. Kò rántí orin náà, kò rántí olúwa sọ bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí bẹ̀rù, ó ti bẹ̀rẹ̀ sí sunkún, ó ti ká àwọn àti ìyàwó kó sábẹ́ bẹ́ẹ̀, òun máa dúró in case tó bá dé kó máa mú òun lọ kó fi ẹwà tó mọ sílẹ̀. Olúwa wa rán wa létí lónìí wípé ṣàṣegírì mú àyálé mọ́kànlé. Tó o bá mọ́kànlé ayé tó wá yìí wọ́n á fi yẹ ṣe yẹ̀yẹ́. Even in the world, everyone that made it in the world bí o sọ lọ́dọ̀ọ́rùn sínú ayé àwọn ọmọ ayé kan ṣe rere ẹ lọ kíyèsí gbogbo wọn wọ́n máa yà lé ni. Ó láṣà kan tó máa ń sọ ṣùgbọ́n à lè sọ. Wọ́n máa yà lé wọ́n mọ́kàn gírí. Àbíṣẹ́ tó ń ṣe business la fẹ́ sọ ni. O mọ́kàn gírí ló fẹ́ ṣe business. O mọ risk take ló fẹ́ ṣe business. You had better go back to farming. So also it applies to our spiritual life. Ìgbìyànjú, ìtùnú àti ìmúdúró torí ọ̀pọ̀ tí yẹsẹ̀. Who knows, maybe some of us in the church right now, we have gone to a cleric house during the week, ilé aláàfáà, ilé àwọn tó wo yẹpẹ̀, ilé àwọn tó bọ̀ wípé ẹ jọ̀ọ́ ẹ bá mi wọ̀rọ̀ ayé mi. Mo kàn lọ church láti jọ ìní, mo kàn ṣẹ́sìn. In fact, mọ́tò church bus tẹ̀ wọ́n yẹ, mo fún ọ ní half owó ẹ̀tọ́ fi ra church bus ṣùgbọ́n ayé mi ò inú mi ò dùn ọkàn mi ò wá ti fi rí bẹ́ẹ̀. Ìyá wa máa parọ́ fún ẹ̀, àwa ni pé fíbẹ̀ sílẹ̀. Kó wá múnú àwọn màmá dùn, àwọn màmá wò, àwọn àjẹ́, so àwọn tún ní màmá. Màríà yà mọ́ kò ṣe màmá mọ́ fún wọn. What dey happen? Ṣùgbọ́n náà ni mo wá sí ìrántí wípé èyí ò yẹ fún wa bí kò ní ká padà sí ojú ọ̀tọ́ ló ń pè wá sí láti mẹ́sẹ̀ wá dúró. Ẹ̀kọ́ òní first 2 verse kí ló sọ? And she conceived. Lọ sí verse 3. And in process of time, It came to pass. Verse mélòó kà? KJV. Mo ń gbọ́. Genesis 4 verse 3. Yes. And in process of time. It came to pass that Cain brought of the fruit of the ground Cain brought of the fruit of the ground. an offering unto the Lord. Lo microphone torí Ọlọ́run. Ó sì ṣe. Ẹ lọ ka English wa nù. And Abel, he also brought of the fruitling, the firstlings of his flock, and of the fat thereof. And the Lord had respect unto Abel. The Lord had respect for Abel. Why? And to his offering. Kàwé síwájú. But unto Cain, Unto Cain, and to his offering, as his offering. he had not respect. Hallelujah. Hallelujah. Let me tell you the truth. I need to know it's a lesser Christ. During the time of Thanksgiving, the moment you assemble in that place, hallelujah, bí dẹ̀ rọpẹ́ tó ti ń jóbọ̀ ló ti ń gba ìsìn ọpẹ́. Ní ohun tí wọ́n sọ ní jókà tó ń sìn wípé Yorùbá investor. Àti Ábẹ́lì, òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn. Ẹ kàwé. Àní nínú àwọn tí ó sanra, Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti 5. ṣùgbọ́n Káínì àti ọ̀rẹ́ rẹ̀ ni kò náání. Hey. Káínì sì bínú gidigidi, Ẹ ṣé. ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Ẹ ṣé. Hallelujah. Hallelujah. So the moment you are dancing in, akọrin fún ẹ láwọn orin tí ẹ dùn sí bí àwọn ìlú ẹ, bí àwọn orin kan tó gbọ́ ọmọjú àbó I don't know. Bí àyè tí wòlíì sọ pé ọpẹ́ tó fẹ́ ṣe yìí o, òní báyìí ló gbọ́dọ̀ kọ lọ fún àwọn akọrin good.
ohun méjì tí ń ṣẹlẹ̀ at that time ìsìdákòlùwà náà ní ọpẹ́ akólùwà kọ̀ sílẹ̀ at that moment even before ẹ̀jẹ̀ ká fọ́ ọpẹ́ fún láṣẹ kọ́ wa pé níjọ mọ́ kó fẹ́ ṣọpẹ́ àkókò ọpẹ́ tó ẹtìmọ̀ àkókò ọpẹ́ tó ṣe dandan fún wa àkókò ìkórè àkókò Easter àkókò kérésìmesì mọ́ ìparí ọdún dandan ló gbọ́dọ̀ mọ́pẹ́ yẹn wá then sometimes times ó lọ ṣòro fún ẹ nínú ẹ wá dùn láti mọ̀ pé wá tàbí wọ́n ní kò mọ́pẹ́ wá don't just come before God and bring 200 pounds of candle ṣọlọ́ ló ń gbogbo wá. All these items tá a ṣe ìfilọ̀ we need violin we need trumpet we need saxophone we need ties we need cement akọ̀ọ́lé foundation fún ẹni bú ọba lọ bọ́ lọ́hùn Ọlọ́run sọ pé fi mọ́tò ṣọpẹ́ fún èmi ọba àlàyé àkólú amájẹta sọ lára ohun táwa ṣe ìfilọ̀ àkọ́njẹ́kẹ́ yín mọ̀ wípé the church is in need of these items that is the reason of the announcement. So maybe you have like some extra dollars, extra pounds in your account that okay, I want to do something with you. Then you can buy these items for us. Not necessary Thanksgiving. Hallelujah. Hallelujah. Now, do you know the reason why God condemned Cain's offering? Not because the offering is not good, but it is the intention towards the Thanksgiving. Sẹ̀lẹ́gbẹ́ wa lè rí ọ̀rọ̀ kan ó ní kí ni èrò rẹ nígbà tí Jésù pè ọ́. Kí ni èrò rẹ jọ̀wọ́ sọ fún mi. Kí ni èrò rẹ nígbà tí Jésù pè ọ́. Ó ayọ̀ mi tẹ̀lé. Ẹ ṣé. If we take a proper study of this month, we realize what we have been coming through is all about harvest. Your seed, harvest, your seed. 2 weeks ago, same thing happened. Last week, the same thing. Irú irúgbìn wo ló mú aṣíwájú Ọlọ́run? Ṣé ìtọ́lọ́run fẹ́ tàbí ìtọ́lọ́run fẹ́? Confidently in worship tàbá parí ẹ̀sìn táwọn finance bá yanjú owó wọ́n máa rí àwọn owó kan tó ti lẹ̀ bálabàla bíi plaster wọ́n gba sọ́tún gba sósì ẹlòmíràn dẹ̀ fi tayọ̀tayọ̀ tíjótíjó tọpẹ́tọpẹ́ olùdáwó yẹn ṣọ́ọ̀ṣì. Those are one of the examples. And who knows pé rẹ́ni bẹ́ẹ̀ ohun tó sọ kó dá nìyẹn ṣùgbọ́n irú èrò ló fi mú wá ohun tó ní kọ́ mú wá irú ohun wo gangan ló dá ló gbélẹ̀ fún Ọlọ́run. You know that whatever thing you do in the church you are doing for God and for yourself, not for the church. Bọ́bá ní ìjọ nílò 200,000 tó dá 100,000 tí 100,000 bá jẹ́ nínú èrò wípé mo ṣe kí wọ́n lè mọ̀ pé ó wà lọ́wọ́ mi, your result is 0. Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní ìkọ̀kọ̀ náà tó dẹ̀ wípé o ṣe kí ọ̀rọ̀ lè dé lọ́jọ́ ọ̀la wípé lẹ́yìn 2 years ẹnu ọtí ọpẹ́ kan lọ́jọ́ yìí èmi dẹ̀ wò ní ìmúra 100,000. Ọlọ́run jẹ́ irú ẹni bẹ́ẹ̀ mọ̀ láyé ṣe wọ́n ṣe irú ẹ̀ for that moment. Let us check our intention, our minds, our thoughts towards everything as touching thanksgiving, as touching giving, as touching offering, as touching every other things, hands. If your thoughts, your mind toward that thing is to do business, you are not helping yourself. The only person who can do business with the church of God is God. I always told you. Dáwọ́ igbá rẹ̀ ire ọkàn tó mọ̀ rí Olúwa, ó wá ó sọ̀rọ̀ sí owó ẹ̀. Ṣé ohun tó sọ sí owó yẹn ní last week? Ṣé o tọ̀ ọ́ láàrin ọ̀sẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ sí ó tí mo dá mo tọ̀ ọ́? Ṣọ́lọ́run gbọ́, Ṣọ́lọ́run ṣe. Àbí o kò sọ, o lè jùlẹ̀ bẹ́ẹ̀. Owó ní ìwé tó ní ká dá, o sọ síbẹ̀. Láàárín èṣí sí ọdún ìtafẹ́ṣe tí ó ṣe tí kò bá ṣe kí ló fà tí ò fi ṣe ṣáàdù ọgbà pàmọ́ ní ṣọ́ọ̀ṣì wa ni
àbí Maria mímọ́ kò tẹ́wọ́ gba ọrẹ kò present ọrẹ. Now let me tell you the mystery between that woman. The mystery is she is not the one to hear your prayers o. Má ṣe ọ̀rọ̀ yẹn gbọ́ o. She is not the one to say amen to your prayers, but she is the one to present your case before his son. Hallelujah. Hallelujah. Even natural nínú ayé ọmọ máa ṣe bàbá tí máa jẹ́ ọ̀rọ̀ pé ọmọ yìí máa fẹ́ lórí ẹ̀ fún. Nígbà tí a bá gbọ́ ìyá òbí sọ anything àti àbá ń bọ́ bí inú lọ́wọ́ adákẹ́ á ní bẹ́ẹ̀ ọmọ ìkó gbọ́ràn irọ́ ni ìwọ tó gbọ́ ẹ̀ ló ń padà bọ̀ wá rọ̀. Níkọ̀rẹ́ àwọn ọlọ́bọ̀ ọmọ ń gbọ́ kí ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ á ṣàlàyé á dá sí ẹ̀rá fún ní kọ̀kọ̀. Nígbà tó kọ́ bá ń jẹun lọ́wọ́ tàbí lọ́wọ́ balẹ̀ ní àtìfẹ́ sọ̀rọ̀ kan. Ábẹ̀sí mu jáde nítù àìbẹ̀kọ̀. Àwọn ọmọdé ẹ̀kọ́ ẹ̀rọ kì í ṣe lẹ́ṣẹ̀ lè sọ̀rọ̀. Ẹni máa mọ ìgbàdá ní bọ́kọ̀ ṣe ìrànwọ́n náà máa mọ̀ ó ń ṣe ìyá o. Yòówù ní ẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sùn pé ọmọ ìlú tó ń ṣe òṣùgbọ́n káyẹ̀wò báyìí. Wọ́n náà kẹ́ mo ti bá wí ṣùgbọ́n mo mọ̀ pé ó yẹ kẹ́ náà bá ṣùgbọ́n ẹ bá a bá ṣìpẹ̀ níwájú ọkọ. Bẹ́ẹ̀ náà ni àwa àṣìtọ́fà ń jọmọ́ nìyẹn ní àkókò tá a wà yìí nígbà tó o bá rántí ìyá náà pé máa mi mọ́ rántí agbo ayé mi ò lọ́mọ mi ò lọ́kọ mi ò ní iṣẹ́ ayé ìgbọ̀nà dédé àti 2016 mo ti wọ ìjọmọ́ ayé mi ò sunwọ̀n kí ló ń ṣẹlẹ̀. In fact, this is my 10th year in celebration of Christ. And even up until now, mi ò mọ èrèdí tí mo wọ ọjọ́. A ní bẹ́ẹ̀ ni, wọ́n present níwájú ọmọ ẹ̀, a ní òkè. Ọlọ́ba Jésù ń gbọ́. Lápádà kan sọ̀rọ̀ pọ̀ fún mi. A ṣí ẹ̀mú sọ fún yìí o. A ní Jésù wá gbé ọ̀rọ̀ yẹn lọ́bọ́ lọ. Kò sẹ́ tó kọ̀fìrì lọ́bọ́ lọ. Who are you for God? Nobody call before God. Jésù ló gbọ́ ọ̀rẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ ló gbọ́ ọ̀rọ̀ bá Jésù. Wọ́n ní àwọn kan gbàdúrà mọ́ lórúkọ Jésù, wọ́n gbàdúrà lórúkọ Ọlọ́run. A ti mọ̀ wọ́n ṣara wa. Kàkà kan parí àdúrà sí lórúkọ Jésù sí lọ́wọ́ a lórúkọ Ọlọ́run wa. Ìwọ ní máa ṣírí yẹn. Which of the God? The God of iron or God of thunder? Because they know Jesus Christ has no two, just one. There are many Jesus, even in the Bible, there are Jesus in the Bible. But Christ is one. So they dare not open their mouth because their hands are soiled in darkness. So they dare not open their mouth to say, in Jesus Christ's name I pray. Wọ́n bà láyé jẹ́, wọ́n bà iṣẹ́ wọn jẹ́, wọ́n bà àwọn tó gbẹ́kẹ̀lé jẹ́. Ṣùgbọ́n fún àwọn tá gbẹ́kẹ̀lé Ọlọ́run, àwọn ìṣèkú lórúkọ Jésù Kristi, Olúwa á dẹ̀ gbọ́, á dẹ̀ lọ gbé ọ̀rọ̀ wa bá bàbá ìṣẹ́ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ èsì yóò wá wá fún oníkàlùkù wa. Hallelujah. Hallelujah. Kíyèsí èrò ẹ sí ọpẹ́. Look at your thoughts, your minds, your ways. Your garment is your good. But how much more is your ways, your thought towards your offering, towards the things of God, even towards your fellow brethren? I want to do something for the choir master, and I'm having another thought towards that thing. That whenever I'm doing this thing, subsequent years I'll come back to ask for free. Or I would say, "Come, alagba, never dey pe o." Nígbà tó lọ lọ àwọn àwa iṣẹ́ fún ẹ. Second lesson. Mark 30:36. Then Jesus sent the multitude away and went into the house. Ṣẹ̀rí ohun tó kà yìí, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ ńlá ni. Tí ẹ bá bọ́ta bá sọ yìí pé olùkórè ń bọ̀, ìjà máa olùkórè náà. Ìjà máa olùkórè náà. Jésù kọ́ olùkórè, kàwé síwájú. Yorùbá yẹn ká Yorùbá, Yorùbá ká Yorùbá, ó lè yí sí fún un. Nígbà náà ni Jésù rán ìjọ ènìyàn lọ. Ó sì wọ ilé. Ẹ máa kíyèsí ọ̀rọ̀ yẹn o. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá. Wípé sọ ìdí òwe èpò ti oko fún wa. Òwe èpò ti inú oko fún wa.
ẹ kàwé ó dáhùn wípé ó sì wí fún wọn pé ọmọ ènìyàn ni ẹni tí ń fúrúgbìn rere. ọmọ ènìyàn lẹni tó fúrúgbìn rere. oko ni ayé. irúgbìn rere ni àwọn ọmọ ìjọba. ẹ má dàá gbé sáré. ọmọ ènìyàn ta lọmọ ènìyàn náà? Jésù is the son of man dead. Kí ló fúrúgbìn? Fúrúgbìn rere. Ó fúrúgbìn rere. One. Èkejì. Oko ni ayé. Ayé yìí oko tí Jésù wá fúrúgbìn rere ẹ̀ sí. Irúgbìn rere. See, open your ears and understand this. Àdúgbò ìmọ̀ máa yẹ ṣàlàyé. Please break down. Jésù ní ọmọ ènìyàn tó fúrúgbìn rere sínú ayé tí ṣe oko. Ìkẹta. Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba. Irúgbìn rere náà kíyèsí ó fúrúgbìn rere jẹ́ wọ́n pé irúgbìn rere yẹn a máa rí àwọn irúgbìn búburú tó máa dàgbà pẹ̀lú irúgbìn rere àìbẹ́kọ̀. Ṣùgbọ́n kí ló sọ nípa àwọn irúgbìn rere tó dàgbà yẹn ní àwọn ọmọ ìjọba kò sọ pé ní gbogbo ayé. The world, everyone living in the world, English ẹ̀kúrẹ́ sọ ní verse 36. Then Jesus sent the multitude away and went into the house. 38 ló wà. The field is the world. The field is the world. The good seed are the children of the kingdom. The good seed are the children of the kingdom. But the tares are the children of the Ẹ ṣe the good seed. Now check your life with the way you are going now is the letter of Christ. Are you a good seed unto his kingdom, or you are a bad seed unto hell? Ẹ ṣe àwọn pé èèyàn kan lè jẹ́ méjèèjì. Èèyàn kan lè jẹ́ irúgbìn kó jẹ́ irúgbìn burú àìbẹ́kọ̀. Wà èèyàn kan ló jẹ́ méjèèjì. Ẹ bá mọ àṣírí ní pé ohun tó máa mú ajẹ́ irúgbìn rere ló ti fánú ìjọ mímọ́ yìí. Ẹ̀sìn, òtítọ́, ìgbọràn àti irúbá wọn. Wípé wàá jẹ́ irúgbìn rere kì í ṣe nípa àdúrà. Wípé wàá jẹ́ irúgbìn rere kì í ṣe nípa gámẹ̀ntì ẹ tó rán tó ń dán lọ́jọ́ ìkórè tàbí eyelashes tó lẹ̀ mọ́jú gbogbo ẹ̀ tó lẹ̀ sára kọ́lé mọ̀ pé ó ti arrive. No. Tàbí orin tó mọ́kọ́. Tàbí ìrun ẹ tó dájú. No. Ìwà ẹ̀ là ń wò. Ẹ rántí ẹ̀kọ́ àná tá à ń sọ nípa ará ẹ̀mú àti Jésù àti bàbá ọ̀ṣọ́fà. Ó ní ọkọ̀ ọmọ ẹ̀ là ń wò ká fi gbé inú ẹ̀, not your prayers. So we be even before then, Papa has been a man with a pure heart. That is why Holy Mary appeared to him. And I remember I told you during the Bible class 2 weeks ago, I said for this moment, one thing you should work towards to is have a pure heart in this time. Tó bá ní èrò kan súnmọ́ làkejì lọ́wọ́ yìí, I will beg you. Kò sí ẹ̀ṣẹ̀ náà tẹ́kàn lè ṣẹ̀, kò tó ẹ̀ṣẹ̀ tí ìran ẹ̀ ó ṣe Jésù Kristi. Lọ wá kòtò kò dà sílẹ̀, jẹ́ kí ọkùnrin mọ́. Ìyẹn ni wàá lè gbàlejò màmá tá à ń sọ wọ̀nyí o. Ìyẹn ni wàá lè gbàlejò ohun tó ń ṣe fún ọdún kan. Ìyẹn ni wàá lè gbàlejò èrè iṣẹ́ rẹ. If your heart is not clean at this moment, ẹni bá máa sin Jésù wá tọ̀nà tó mọ́ rekete tí ọkọ̀ ọ̀bà wọn ní àkótá wà yìí foul ní zero ní result everything you do at this time. Hallelujah. Hallelujah. If by now o ṣe wà láàrin àwùjọ àwọn tó máa ń sọ wípé ṣe ọ̀rọ̀ yẹn mo kọ̀ dákẹ́ lọ́rọ̀ yẹn lọ́jọ́ yẹn ni o, you are not part of them. Ṣe rántí ọ̀rọ̀ kan tó ṣe ní 2016 tí olùṣọ́ sọ̀rọ̀ tí wọ́n á ní mi ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ mo gbé wọn fẹ́ sọ ní nínú, you are not part of them. All those past years thoughts, go and dig a 6 feet ground and bury it. Come with a clean heart on Friday to receive of her. Ẹ kàwé síwájú fún wa. Èpò sì ni àwọn ọmọ ẹni búburú. Ẹ ti àyè tí wọ́n. Kí ni wọ́n? Èpò ni wọ́n. They are tares. Ẹ wá wo tó máa ṣẹlẹ̀ sí èpò. Kò lè wá wo ra ẹ̀. Ṣé èdè pé èpò ni mo jẹ́? Tàbí irúgbìn rere ẹ kàwé síwájú. Ọ̀tá tí ó fún wọn ní èṣù. Adé pé bí Jésù ṣe fúrúgbìn rere sínú ilẹ̀ kí ni ó ń fúrúgbìn ìgbòdúrú. You can see that mystery. You can see how wicked the world is. That even èṣù fún rẹ̀ ó ní ìgbà pé Jésù máa fúrúgbìn rere tiẹ̀ èmi náà máa ṣe tèmi wà láyé kí ni wà láyé tèmi. Ṣùgbọ́n at the end of it
ẹ̀wọ̀n tó gbẹ̀yìn àwọn méjèèjì irúgbìn rere ó lọ jọba ọ̀run epo ibi tó parí ẹ̀sìn inú náà ni ẹ kàwé síwájú. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. Àwọn áńgẹ́lì. Ẹ wá mọ àṣírí ìjọmọ ni wípé ìgbẹ̀yìn ọdún ni táìmì ìkórè ti wà. Ìgbẹ̀yìn ọdún kan yóò wáyé tí wàá gba ẹ̀rí ẹ ní àṣàlọ́jọ́ ìkórè láti ìparí ìkórè last year di ìparí ìkórè ọdún yìí wàá gba ẹ̀rí ọdún kan tó ti rìn bọ̀. So the calendar of every parish is different from another parish. You can see the reason why Celestial told us not to be a grasshopper. Kí ló ń pè Yorùbá? Grasshopper. Tata. Àbí olúfò kiri. Ẹ máa wọn grasshopper náà. Yorùbá yìí sọ kìíní sí wọ́n sọ àmì àwọn grasshopper ní ìjọ. Ẹbẹ́ kí n nà. Ẹ mọ̀ àwọn ọmọ ajọ́sìn ní Ìkẹjà 1 January, wọ́n lọ Ìkẹjà 2 ní February, wọ́n lọ lóṣì ọba ní March, wọ́n ní ìtò. That's the truth. Do you know why? Ó bá kàlẹ́dà yí ẹ̀jẹ̀. Ìjọ tó ń lọ, wọ́n máa pàdé wọn dé lọ́jọ́ ìkórè wọn. Ibi kan ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀, mo dé ìjọ yẹn. Ó débẹ̀ lọ́jọ́ ìkórè àti gbogbo ẹ̀, wọ́n pàwé dé, wọn ní rí ibi ẹ̀. Ìwé ẹ̀ wà ní ìjọ tó ti mọ̀. Spiritually, no by sophisticacy. And if you are migrating from a parish to another parish, only by changing your move. Spiritually and physically. There will be a transfer of fight spiritually. Olùjẹ́ ìgbọ́dọ̀ yọ̀ǹda ẹ pé lóòótọ́ tí ń lọ. Kó lè sọ fún áńgẹ́lì tó ṣe pé ìwé lè ẹgbẹ́ fi ẹ̀fẹ̀fẹ̀ lè tó lọ. Nígbà tó bá dán, wọ́n á gbélé áńgẹ́lì tó ṣe pé ní ìjọ tó dé. Wọ́n kàn tún ìrìn àjò ẹ̀ fún ẹnìyẹn. But you left without saying farewell to them in the former parish. Go to another parish. You can see how you've spoiled everything. Bó o bá máa ọkọ wọ̀nyí, kí ni èrè díẹ̀ tó wà ní ìjọba la ṣe sọ kò lè mọ̀. So that tó bá rí nìkan tó ń tọ́ ẹ pé ẹbí ló fẹ́ kó bá níṣẹ́ ẹ rántí kò tó bí tán. Pé ìbínú ìṣòwò tiẹ̀. Àbólúwa ló ní kó tẹ̀síwájú. Yes, God may tell you, instruct you, move forward. Àti parí iṣẹ́ níbí, you are justified. But if God has not said such a thing, don't join the band of those moving here and there like grasshopper. Ìgbẹ̀yìn ayé ni ìkórè, àwọn ní olùkórè ẹ kàwé fún wa. Àwọn áńgẹ́lì sì ní Àwọn áńgẹ́lì lolùkórè, not Jesus Christ. On harvest day, iye wọn máa ń pọ̀ ju normal Sunday service lọ. Because they will come to attend to every member of that parish one after the other, checking your file in total before they close the work by 6 p.m. on that day. They máa ń rí pé ní ọ̀pọ̀ ìjọ táyọ̀ bá gbà wọ́n láti tàbàtà lẹ́yìn aago 6 wọ́n máa sọ jọ Monday. Gbogbo àti gbà àwọn ìjọ kan àti gbọ́rí wọ́n náà máa ṣe ọpẹ́ 21 ní aago 9 alẹ́ ọjọ́ ìkórè. Láti aago 9 ti parí ẹ̀sìn lókèlè ẹ̀kọ́ wọ́n kàn ṣẹ̀sìn ẹ̀sìn ni wọ́n ṣe àsàrátà. Màmá wò mí iṣẹ́ dàrúkọ. Hallelujah. Hallelujah. But they will tell you no, ìjọ yìí papa ọ̀sán bá sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọ yìí wòlíì kan wọ́n là bó lójú rí bẹ́ẹ̀. But spiritually is in Christ. By 6 p.m. we are done for that day. So by 6 p.m. ẹni máa connect and kùbí ọlọ́run ẹni máa jẹ́ kùbí ọlọ́run but inú ẹ̀sìn church ẹgbọ́dọ̀ parenting forces àti bazaar àtẹ̀sí tí bazaar bá lè ka imú ẹ̀sọ́ jọ Monday kẹta àbájá Monday. Ṣàgámù wa lónìí sí wọ́n ṣe pé lónìí sí ó láì jọ Monday lọ́la ránṣẹ́ níta bazaar. So everybody come to come back ṣé wọ́n máa wá wà ní irọ́ Monday kẹ̀ ọ́ pé lè wá mo lọ fi ṣẹ́ o
ó lè ṣe ìkórè lánàá ó lè nọ́ra náà gbogbo ẹ̀ bàbá wa délẹ̀ ó wà pé iṣẹ́ òpè ẹ kàwé síwájú. nítorí náà gẹ́gẹ́ bí a ti kó èpò jọ. ẹ̀yẹ́ bá ti kó èpò jọ. tí a sì fi iná sun wọ́n. a fi iná sun wọ́n. bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. kọ́nà má ṣe ti wá bẹ́ẹ̀. irúgbìn rere á lọ sí ìjọba ọ̀run epo kò níbi tó ń lọ a ó gbàjọ a ó dáná sun wọ́n. example ni farming you dare not see a farmer gather weeds and take weeds home no you rather dig a ground and pour with them tó máa padà di manure fún ṣùgbọ́n èyí tó bá gbẹ nínú wọn adáná sun lóko òrèlé ibi wà parí iṣẹ́ sí àṣìlókọ̀ ìgbà àti rẹ̀ ṣe fẹ́ parí àgbẹ̀sáyé. If at the end of your journey bẹ̀lẹ̀ lé àwọn ọ̀nà lọ́nà ọ̀rírí ẹ̀ lọ́rùn gbogbo ayé wọ́n ti máa ṣọ wọ́n ti kọ glorious exit sára ṣọ yá àmárè lẹ́kẹ̀ ilé whereas lọ́rùn ọkọ̀ fi ṣe pé ẹ̀kọ́ fún ojú lọ́nà kálẹ̀ mọ́ bó ṣe lọ lọ́rùn ni ẹni waste 100 naira kan lórí òkú yìí ẹni lẹ́ẹ̀fì sí ẹni 100 naira lẹ́ẹ̀fì sí torí kò níbi tó ń lọ lọ́dọ̀ wa. àṣìlẹ̀kọ́ ikọ̀ wa ẹ forí sí kọ̀tọ̀ ọ̀run ẹ ṣe fún mi ní Yorùbá ẹ forí sí kọ̀tọ̀ ọ̀run torí kì yóò ṣókùnkùn lójú in 5 words mo ń bọ̀ lórí ẹ kàwé fún wa. ọmọ ènìyàn kò ní wá fún rẹ̀ ó máa rán àwọn áńgẹ́lì wá. wọ́n ó sì kó gbogbo ohun tí ó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò. ohun gbogbo tó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ yóò mú kúrò pátápátá. àwọn tí ó ń dẹ́ṣẹ̀. yóò sì sọ wọ́n sínú iná ìléru. iná ìléru lẹ́ẹ̀kejì. níbẹ̀ ni ẹkún àti ìpayín keke yóò gbé wà. ẹkún ìpayín keke yóò gbé wà. nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí òòrùn. yóò máa ràn bí òòrùn. ní ìjọba bàbá wọn. hallelujah. hallelujah. kò ṣe àdàrú pẹ̀lú wàásù yìí. hallelujah. hallelujah. ọmọ ìjọba hallelujah. hallelujah. o fẹ́ràn bí òòrùn ní ìjọba bàbá rẹ. Then be ready to walk in righteousness. Do away with sin. Cast away sin from your life. Ara àdúrà kan fún mi yẹn. Gbogbo iṣẹ́ ṣe tí kò jẹ́ rí ànúgbà ní àkókò yìí tá a sẹ́ni bí Màríà mi mọ́ jákò lára àbí kí lè rí ànúgbà lọ́dọ̀. Iṣẹ́ ṣe iṣẹ́ ìṣòdodo iṣẹ́ ìṣòótọ́. Ó wà lọ́wọ́ pọ̀ wà iṣẹ́ ọ̀nà ipa ọ̀nà ìrìn ìwà ẹ̀ ó wà láyé ẹ̀ ẹ̀rí náà confidently ó ní ìwà àti máa ṣe lára kò sí àdúrà àti nígbà fún àjẹ owó ni ẹ̀ gbọ́dọ̀ àfi tó bá a lè lọ á lè wà confidently pé yes ìwà ẹ̀ṣẹ̀ ẹ̀ you need to pray that God should deliver you kó di bífọ́ ó lè rí àánú gbà because at this time the time of mercy. If you are not looking unto God, that God should have mercy on you. That only God should have mercy on you. Through her, if you present your case before her son, then something is wrong somewhere. Check your life. Ṣé tó bá délé ni? Bóde lọ́sọ̀ tàbí lọ́gọ̀jọ́ níbo lẹ́wọ̀ kẹsẹ̀ yìí gbà kò sì lè sáré dé ojú ẹ̀ka ìgbogbo ṣàmù. Tó bá dé ìsìn tó bá sábà báyìí jáde sí ṣìbìrì kó tó dé ṣìbìrì ó ti bá ń bẹ̀ níbo ló ń lọ kó tó padà báyìí tún gbé pèrè sá lọ sí kàtà kó tó dán àwọn ti rángẹ́lì kan bá wàrà sílé kò serious. Àwọn irúgbìn rere wọ́n máa ràn bí òòrùn inú wọn máa dùn ṣùgbọ́n àwọn epo ń kọ́ wọn tẹ̀lé dọ́rùn kejì ayé láti dáná sun wọn. Ó tí rí bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ mímọ́. Ẹ̀yin ọmọ ọ̀dọ́ mímọ́. Ẹ má ṣe bẹ̀rù mọ́. Ẹ má ṣe bẹ̀rù mọ́. Ẹ fojú sí nǹkan tọ̀run. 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 Kì yóò ṣókùnkùn lójú. Kò lè ṣókùnkùn lójú.
Ayọ̀ ní tiwa yóò jẹ́. Ayọ̀ ní tiwa yóò jẹ́. Ayọ̀ ní tiwa yóò jẹ́. Ayọ̀ ní yóò wá jẹ́. Ìmọ́lẹ̀ ní Jésù wa. Ìmọ́lẹ̀ ní Jésù wa. Ìmọ́lẹ̀ ní Jésù wa. Ayọ̀ ní yóò wá jẹ́. Kò jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Kó bá ń ṣẹ̀sìn tó bá fọkàn sí wípé kí ni ìkẹyìn mi yóò jẹ́. Ẹ̀sìn ò tí ì pé o. Ẹ̀sìn Wednesday, ẹ̀sìn Friday, ẹ̀sìn Sunday ṣó ń wá? No. Ṣó ronú ìkẹyìn ṣá? No. It's not good enough. Òun ṣọpẹ́, òun dáwọ́ kórè, òun dáwọ́ límèrè, ṣó ronú ìgbẹ̀yẹ nínú ìjọmọ́ nínú ayé. Abel died the death of a fool. Why? Because he was enticed to the place of death. Maybe or maybe not, kò mọ̀ wípé Ọlọ́run ti kọ ọpẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀, Káínì. Ìyẹn lásán tó kọ́ wa lẹ́kọ̀ọ́ mìíràn. He must be guided at all times. O gbúdọ̀ wà astanat at all times. O ṣọpẹ́ tán, ìyẹn ò ní kọ́ta má dọdẹ ní ẹ̀. O ṣẹ̀sìn tán, ìyẹn ò ní kó padà sínú ayé kó máa sọ̀rọ̀ wípé ìwọ̀n Ọlọ́run bá ilé lọ́wọ́. You must let the tread carefully. Ọlọ́run olùgbèjà ẹ̀ ayébẹ̀kọ̀. O gbúdọ̀ wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ gbèjà ara rẹ̀. Tẹ bá kíyèsí àwọn tọ́lọ̀ ń gbèjà wọn, àwọn ẹni tí wọ́n kùnà sí ohun tí wọ́n ṣe. I don't know how do I put it. Àwọn tí nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, wọ́n gbéra sí pé èèmà jà fúnra mi lọ́lọ́ ń gbèjà. When it happens, they keep silent. And they report back to their father. Then their father arise and do something worthy of his son. But the moment you take it up yourself, I will fight, I will revenge. The father is out of it. Go and fight the battle yourself. Aráàlú Kristi, ọ̀rọ̀ náà jò yí lọ. Ọdún tí lọ sópin báyìí, bẹ́ẹ̀ náà ni oṣù náà ti lọ sópin. Kí ni èrò ẹ sóńgbó tó ń ṣe ilé Ọlọ́run? Kí what is your thought, what's your worship? Ó wá ẹ̀sìn lé ní sí good. Kí ni èrò ẹ sí ẹ̀sìn lónìí? You just come to kó lè ṣe máa sọ pé àwọn church tàbí torí mo ní ẹgbẹ́ tó fẹ́ ṣe tàbí tó fẹ́ sàn dá mẹ́wàá tàbí tí ó fẹ́ rí olùṣọ́, I don't know. It is good. But after that ń kọ́ ṣé òun fi sọ́kàn wípé mo ṣẹ̀sìn ó dẹ̀ gbọ́dọ̀ ṣe tèmi, mo ṣẹ̀sìn torí pé mo ń wo ìkẹyìn mi. Ẹ̀yin kan ìpèsèlè àṣìkan fún wa ń ṣẹlẹ̀ lẹ́nu pé à ń ṣẹ̀sìn bá a ṣe ń ṣẹ̀sìn là ń pèsè àyè ìwà sílẹ̀ lọ́rùn. You don't know. Hallelujah. Hallelujah. You don't know. So the more you lose worship on earth, you have no place in heaven. The more you observe worship here, you have a place there. Nílé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wà. Ibùgbé wà lọ́run nípa ìsìn tó ń ṣe láyé. So nígbà tó bá kú, wọn nílò kọ́ máa gbàdúrà. Olúwa ẹgbẹ́ra ìlọ́dọ̀ rẹ̀, no, you have a place there. Wọ́n ní máa rí ẹ ní Kánò lẹ́yìn kan rí ẹ ní Àbújá lọ́la, kọ́rẹ́ jùlọ lọ́tùlá, no. Òpé ọ̀gbọ́n ẹ̀mí ẹ̀kọ́ ní ṣe ẹ̀mí kan tí èṣù máa rí yá lò fún ibi. Torí kí ni ohun tó lè máa fún ẹ̀mí ẹ̀ lágbára lórí ṣe inú ayé kò tó lọ. Ìdè dúró kò tẹ́rí bá wá jọ lọ. Jehovah.